Oriki Ejigbo ọba wọn kàn kúlé wọn kàn kó di ọ̀sìnmọ́lá ará alẹ́gbà ọmọ ẹbí ṣekú payẹ nínú oko. Àlọ́ ẹ̀yin ọmọ akíjọ́lẹ̀ ẹ̀lá o ọmọ ewu ọ̀mẹ́mu ògìyàn òjògbòǹgbò ọ̀pẹ. Ìgbà tó wọ ọ̀mẹ́mu tógìyàn òjògbòǹgbò ọ̀pẹ kí ni gbágbá sún aláwọ̀ sí ọmọ ewu kéré ewu yára kín. Ọmọ ewu wù mí wọ́n sì mọ kí bá bẹ́ yín. Ọmọ ewu fi lè hàn mí o ewu fọ̀nà mi. Ọmọ ewu ò ní fàbùjá lẹ́ẹ̀kiri hàn ní lọ́wọ́ ọmọ orílẹ̀ ẹgbẹ́ wúra. Ejigbo Ejigbo mẹ́kun o ọmọ lọ́sàáfọ̀ kìnkìn kó múlẹ̀ kìnkìn bọ̀rọ̀ ara kiri lọ́sàá.